Ìwé Jẹ́nẹ́sísì orí kọkàndínlógún. Àwọn áńgẹ́lì méjì sì wá sí Sódómù lé àṣálẹ́. Lọ́ọ̀tì sì jókòó ní ẹnu bodè Sódómù. Bí Lọ́ọ̀tì sì rí wọn, ó dìde láti pàdé wọn, ó sì dojúbolẹ̀. Ó sì wí pé, kíyèsí, nísinsìnyí ẹ̀yin olúwa mi, èmi bẹ̀ yín, ẹ yà sí ilé ọmọ ọ̀dọ̀ yín, kí ẹ sì wẹ ẹsẹ̀ yín. Ẹ̀yin ó sì dìde ní kùtùkùtù, kí ẹ sì máa bá tiyín lọ. Wọ́n sì wí pé, ń dá o, ṣùgbọ́n àwa ò jókòó ní ìgboro ní òru òní. Ó sì rọ̀ wọ́n gidigidi, wọ́n sì yàtọ̀, wọ́n sì wọ inú ilé rẹ̀. Ó sì ṣe àsè fún wọn, ó sì dín àkàrà aláìwú fún wọn, wọ́n sì jẹ. Ṣùgbọ́n kí wọn kí ó tó dùbúlẹ̀, àwọn ọkùnrin ará ìlú náà, àwọn ọkùnrin Sódómù, wọ́n yí ilé náà ká, àti àgbà àti èwe, gbogbo ènìyàn láti orígun mẹ́rẹ̀ẹ̀rin wá. Wọ́n sì pe Lọ́ọ̀tì, wọ́n sì bí pé, níbo ni àwọn ọkùnrin tí ó tọ̀ wá ní alẹ́ yìí wà? Mú wọn jáde fún wa wá, kí àwa kí ó lè mọ̀ wọ́n. Lọ́ọ̀tì sì jáde tọ̀ wọ́n lọ ní ẹnu ọ̀nà, ó sì ṣe ilẹ̀kùn lẹ́yìn rẹ̀, ó sì wí pé, arákùnrin, èmi bẹ̀ yín, ẹ má ṣe hùwà búburú bẹ́ẹ̀. Kíyèsí, nísinsìnyí èmi ní ọmọbìnrin méjì tí kò tíì mọ ọkùnrin. Èmi bẹ̀ yín, ẹ jẹ́ kí n mú wọn jáde tọ̀ yín wá, kí ẹ̀yin kí ó sì fi wọ́n ṣe bí ó ti tọ́ lójú yín. Ṣùgbọ́n àwọn ọkùnrin wọ̀nyí ṣáà ní kí ẹ̀yin má ṣe ní nǹkan. Nítorí náà ni wọ́n ṣàṣe wá sí abẹ́ òrùlé mi. Wọ́n sì wí pé, bì sẹ́yìn. Wọ́n sì tún wí pé, èyí yìí tí í ṣe àtìpó, òun sì fẹ́ ṣe onídàájọ́. Ǹjẹ́ ìwọ ni a ó ti lè ṣe ní búburú jù wọ́n lọ? Wọ́n sì rọ́lu ọkùnrin náà, àní Lọ́ọ̀tì, wọ́n sì súnmọ́ láti fọ́ ilẹ̀kùn. Ṣùgbọ́n àwọn ọkùnrin náà na ọwọ́ wọn, wọ́n sì fa Lọ́ọ̀tì mọ́ ọ̀dọ̀ sínú ilé, wọ́n sì ti ilẹ̀kùn. Wọ́n sì bu ìfọ́jú lu àwọn ọkùnrin náà tí ó wà ní ẹnu ọ̀nà ilé náà, àti àgbà àti èwe. Bẹ́ẹ̀ ni wọ́n dá ara wọn ní agara láti rí ẹnu ọ̀nà. Àwọn ọkùnrin náà sì wí fún Lọ́ọ̀tì pé, ìwọ ni ẹnìkan níhìn pẹ̀lú àna rẹ ọkùnrin àti àwọn ọmọ rẹ ọkùnrin àti àwọn ọmọ rẹ obìnrin àti ohunkóhun tí ìwọ ní ní ìlú yìí. Mú wọn jáde kúrò níhìn yìí, nítorí àwa ò run ibí yìí, nítorí tí igbe wọn di púpọ̀ níwájú Olúwa. Olúwa sì rán wa láti run. Lọ́ọ̀tì sì jáde, ó sì sọ fún àwọn àna rẹ̀ ọkùnrin tí wọ́n gbé àwọn ọmọbìnrin rẹ̀ ní ìyàwó. Ó wí pé, ẹ dìde, ẹ jáde kúrò níhìn, nítorí Olúwa yóò run ìlú yìí. Ṣùgbọ́n ó dàbí ẹlẹ́tàn lójú àwọn àna rẹ̀. Nígbà tí ọ̀yẹ́ sì ń là, nígbà náà ni àwọn áńgẹ́lì náà lé Lọ́ọ̀tì ní ire wípé, dìde, mú aya rẹ àti àwọn ọmọbìnrin rẹ méjèèjì tí ó wà níhìn, kí ìwọ kí ó má bàa run nínú ìyà ẹ̀ṣẹ̀ ìlú yìí. Nígbà tí ó sì ń lọ́ra, àwọn ọkùnrin náà wọ́n mú ní ọwọ́, àti ọwọ́ aya rẹ̀ àti ọwọ́ ọmọbìnrin rẹ̀ méjèèjì. Olúwa ṣàṣàánú fún un, wọ́n sì mú wọn jáde, wọ́n sì fi wọ́n sẹ́yìn odi ìlú náà. Ó sì ṣe, nígbà tí wọ́n mú wọn jáde sẹ́yìn odi tán, ni ó wí pé, sá àsálà fún ẹ̀mí rẹ, má ṣe wo ẹ̀yìn, bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó má ṣe dúró ní gbogbo pẹ̀tẹ́lẹ̀. Sá àsálà lọ sí orí òkè, kí ìwọ kí ó má bàa ṣègbé. Lọ́ọ̀tì sì wí fún wọn pé, bẹ́ẹ̀ kọ́ olúwa mi, kíyèsí ná, ọmọ ọ̀dọ̀ rẹ ti rí oore ọ̀fẹ́ gbà ní ojú rẹ, ìwọ sì ti gbé àánú rẹ ga, tí ìwọ fi hàn mí ní gbígba ẹ̀mí mi là. Ṣùgbọ́n èmi kì yóò lè sá lọ sí orí òkè, kí ibi kí ó má bàa bá mi níbẹ̀, kí èmi kí ó má bàa kú.
kíyèsí, ìlú yìí súnmọ́ tòsí láti sá sí, kékeré sì ni, jọ̀ọ́ jẹ́ kí n sálà sí ibẹ̀. Kékeré akọ́, ọkàn mi yóò sì yè. Ó sì wí fún pé, wò ó, mo gbà fún ọ ní ti ohun tí ìwọ wí yìí pẹ̀lú, pé èmi kì yóò run ìlú yìí nítorí èyí tí ìwọ ti sọ. Yára sálà síbẹ̀, nítorí èmi kò lè ṣe ohun kan títí ìwọ fi dé ibẹ̀. Nítorí náà ni a ṣe ń pe orúkọ ìlú náà ní Soari. Òòrùn là sórí ilẹ̀ nígbà tí Lọ́ọ̀tì wọ ìlú Soari. Nígbà náà ni Olúwa rọ̀jò sọ́fọ̀rì, òkúta iná láti ọ̀dọ̀ Olúwa láti ọ̀run wá sórí Sódómù òun Gòmórà. Ó sì run ìlú wọn nì àti gbogbo pẹ̀tẹ́lẹ̀ àti gbogbo ará ìlú wọn nì àti ohun gbogbo tí ó wù jáde ní ilẹ̀. Ṣùgbọ́n aya rẹ̀ bojú wo ẹ̀yìn lẹ́yìn rẹ̀, ó sì di ọ̀wọ́n iyọ̀. Ábúráhámù sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì lọ sí ibi tí ó gbé dúró níwájú Olúwa. Ó sì wo ìhà Sódómù òun Gòmórà àti ìhà gbogbo ilẹ̀ agbègbè wọn nì, sì wò ó, sì kíyèsí, èéfín ilẹ̀ náà ń ru sókè bí èéfín ìléru. Ó sì ṣe nígbà tí Ọlọ́run run ìlú agbègbè wọn nì, ni Ọlọ́run rántí Ábúráhámù, ó sì rán Lọ́ọ̀tì jáde kúrò láàrin ìparun náà nígbà tí ó run ìlú wọn nì nínú èyí tí Lọ́ọ̀tì gbé jókòó sí. Lọ́ọ̀tì sì jáde kúrò ní Soari, ó sì ń gbé ní orí òkè, àti àwọn ọmọbìnrin rẹ̀ méjèèjì pẹ̀lú rẹ̀, nítorí tí ó bẹ̀rù àti gbé Soari. Ó sì ń gbé inú ihò, òun àti àwọn ọmọbìnrin rẹ̀ méjèèjì. Èyí àkọ́bí sì wí fún àtẹ̀lé pé, bàbá wa gbó, kò sì sí ọkùnrin kan ní ayé mọ́ tí yóò wọlé tọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe gbogbo ayé. Wá, jẹ́ kí a mú bàbá wa mu ọtí wáìnì, àwa ó sì sùn tí kí a lè ní irú ọmọ láti ọ̀dọ̀ bàbá wa wá. Wọ́n sì mú bàbá wọn mu ọtí wáìnì lé òru náà. Èyí àkọ́bí wọlé tọ̀ ọ́, ó sì sùn ti bàbá rẹ̀, òun kò sì mọ ìgbà tí ó dùbúlẹ̀ àti ìgbà tí ó dìde. Ó sì ṣe ní ijọ́ kejì ni ẹ̀gbọ́n wí fún àbúrò rẹ̀ pé, kíyèsí, èmi sùn ti bàbá mi ní òru àná. Jẹ́ kí a mú un mu ọtí wáìnì ní òru yìí pẹ̀lú, kí ìwọ kí ó sì wọlé, kí ìwọ kí ó sì sùn tí, kí àwa kí ó lè ní irú ọmọ láti ọ̀dọ̀ bàbá wa wá. Wọ́n sì mú bàbá wọn mu ọtí wáìnì ní òru náà pẹ̀lú. Àbúrò sì dìde, ó sì sùn tí, òun kò sì mọ ìgbà tí ó dùbúlẹ̀ àti ìgbà tí ó dìde. Bẹ́ẹ̀ ni àwọn ọmọbìnrin Lọ́ọ̀tì méjèèjì lóyún fún bàbá wọn. Èyí àkọ́bí sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Móábù. Òun ni bàbá àwọn ará Móábù títí di òní. Èyí àtẹ̀lé, òun pẹ̀lú sì bí ọmọkùnrin kan, ó sì pe orúkọ rẹ̀ ní Ben-Ami. Òun ni bàbá àwọn ọmọ Ámónì títí di òní.